啊，你的心脏在做什么呢？是哪种的？我不就不要跟人家交心嘛嘞？阿哥昨天你做咩不如自己自老外来了一样？毕竟俘虏我了过来，俺房间里人家放那边，我可能做一个玩家，做狗抓鸡的来鸟让我发老的。
for those who have the privilege to watch this, we are doing inauguration of new escorts of PSD. So that was the reason I have another person in question. Sir, can we meet you, sir? Oruko mi ni Alajiba Tojola ni yan. Eke Ilufemi Loyewa. Ti mo je governor Lagos State chapter. Kia kia sir, esa. Ki le le song party ojo ti oni? Nka ye loje fun wa leni lagbara Olorun. Mo de ti pe lowo gba awon to je chairman so. Ti ajo fowo so opo si program leni. Je pe eni ni na fe no greater wa oloye tuntun ni Lagos State. So adupe ojo Olorun to soju wo wa. Ba wa ta fe se lo. Ti mo fe lomi se wa. So e dupe lowo national lagun fe no greater wa leni. So Olorun a je ko ma dan fun gbo akoni baje lagbara Olorun. Mo de dupe lowo ile ise temi dide na. Olorun je ko baje. Oko ke le muru si oko ke lo ma lo. Olorun je ko baje. So boss, what is happening? Yeah, PFC Unity. Unity. Today is one of the biggest days in Fatima Fans Club. Okay. So this is Lagos State chapter. Okay. We are trying to inaugurate our new executive in Lagos State chapter. We have a new governor. Okay. So we just elected a new governor. So today we are trying to inaugurate him and all the executive under him. Okay. So after that, he is going to inaugurate all the chairman under him. So we are doing inauguration of new executive of Fatima Fans Club Lagos State chapter as a whole. Today is one of our best day in Fatima Fans Club Lagos State chapter. We have a secret that you don't want to open it now. Okay. Once we start the program, there's something we are going to achieve here today. Okay. It's like an opportunity for all Fatima Fans Club worldwide. Oh. It has never happened before in this Fatima Fans Club. Because Lagos State is one of the biggest cities we have in Fatima Fans Club. That is why we want to start the new advantage here today. Secretary Lagos State Barata Owambi, Mami. Kí ẹ lè sọ pàtì ní báyìí. Ẹ káàtó. Nǹkan tí màá tiẹ̀ kọ́ sọ ni pé orúkọ tèmi ni Chief Mrs. Shakira Ọmọlàbàkẹ́ Gentry tí mo jẹ́ Secretary Lagos State Chapter. Nǹkan tí mo lè sọ pàtì lórí èyí ni pé àṣẹ Ọlọ́run ni. Mo jẹ́ inú mi dẹ̀ dùn pé inú Ọlọ́run dùn sí gbogbo nǹkan tá à ń ṣe ní Lagos State Chapter tó jẹ́ ti Fatima Fans Club pátápátá. Torí pé nígbà tí Fatima Fans Club tí ó dé abẹ́ ìjọba president wa comrade Adeola Adeolaji ó jẹ́ nǹkan tí ó jẹ́ pé agbádùn púpọ̀ gbogbo nǹkan ó ń ṣe ní méje mẹ́sàn-án mẹ́wàá tí nǹkan dáadáa dẹ̀ ń ṣẹlẹ̀ adúpẹ́ fọlọ́run torí pé láti jọ́ sí Fatima Fans Club tó ti bẹ̀rẹ̀ kó bàjẹ́ rí kò dẹ̀ bàjẹ́ lórí Lagos State chapter náà àárẹ̀ lè ṣe kọ́ lọ́ túbọ̀ máa ràn wá lọ́wọ́. PFC Unity sir, what's the name? Orúkọ tèmi ni Saheed Imagination. Mo jẹ́ Secretary Fatima Fans Club Worldwide. Tí mo dẹ̀ tún jẹ́ Auditor Fatima Fans Club Lagos State Chapter. Ọjọ́ ìdí ni dá lórí pé à ń ṣe inauguration fún àwọn olóyè tuntun tí ó ṣe ẹ̀jẹ̀ ní Fatima Fans Club Lagos State Chapter látorí Ìlúfẹ́mi Lóyè 1 tí a mọ̀ sí Comrade Alhaji Babatunde Ọláníyan, ẹni ayé ń fẹ́ tí gbogbo òlú ń fẹ́ tí ọmọdé ń fẹ́ pé òun la fẹ́ nípò yìí. So àwọn la ń ṣe inauguration wọn pẹ̀lú àwọn olóyè wọn lénìí tí mo rẹ̀ pẹ̀lú lára àwọn olóyè wọn tí mò ń jẹ́ auditor fún. So we are doing inauguration today. So nǹkan tá à ń ṣe lénìí gbogbo nìyẹn. Personal question, who is going to introduce himself to the world? But can I meet you, sir? Yes, it's Kolawole Salami. I'm the Lagos State PR. New SKO. You know what happened? Today is not the first time we are doing this for such a thing. Okay. But we, Lagos State chapter, we are doing our inauguration today. Okay. And under His Excellency, Comrade Alhaji Babatunde Babadada Babalunure, he's a humble, nice, gentle, and covered person. They call me African Tensuji. I support Pasoma to the fullest. So Paso! Tensuji. Ekal Sao. Yeah. Hello, Kilo Go. Orúkọ tèmi ni Sharafadin Olatunji Salami tí mo jẹ́ gọ́vnọ̀ fún Fatima Fans Club ní Ogun State. Ẹ sà láì máa fi àkókò ìṣòfò àlàyé rẹ̀ lè ṣe pàgẹ́jọ tí ọjọ́ tí o ní. Àlàyé tí mo lè ṣe mi ò lè sọ ju pé kí n kàn dúpẹ́ fún Ọlọ́run àti pé kí n lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pé mo wà nínú ẹni tí Ọlọ́run kàkún ẹni tí ó wá sí inauguration ti Lagos State yìí. Because nígbà táwa náà ṣe ní Ogun State, Lagos State, àwọn náà wá síbẹ̀. So báyé máa ń bára wa ṣe nìyẹn. Sẹ́mọ̀ Fatima Fans Club Awards all over the world. PSC Worldwide. Ládùmí, ẹ káàsà. Ẹ káàsà o. Adúgbò Ọlọ́run, ẹ kú àmójúbà wa. Kí ni ẹ lè sọ nípa ti inauguration of new expo?
lákọ̀ọ́kọ́ náà orúkọ mi ni Alhaji Musa Alabi ẹlẹ́yẹlé tí mo jẹ́ former president Fasuma fan club worldwide. Ọlọ́run ọba ẹgbẹ́ tí ó dá ní ẹgbẹ́ Fasuma fan club ẹgbẹ́ alálùbárígà ni látijọ́ tí ọlọ́run ti ní kí a dá ẹgbẹ́ kí wọ́n dá ẹgbẹ́ yìí sílẹ̀ tàbí jẹ́ olórí bó ṣe lọ láńtẹ̀lé ọlọ́run ọba ọ̀dẹ̀ yẹ kó bàjẹ́. Orúkọ tèmi ni Sàràbà Adéyàyà tí mo jẹ́ deputy governor Lagos State chapter Fasuma fan club. Ẹ ṣàkíyèsí fún pàtí ọjọ́ ti èmi. Wẹ́ àdúgbò ẹ̀fọ́ ọlọ́run ṣá. So èmi ọjọ́ àyẹ̀ ló jẹ́ fún wa torí pé ìwúrí ni ló jẹ́ fún àwa ẹgbẹ́ PFC pé lónìí báyìí because a yan àwọn olóyè tuntun tá à ń ṣe inauguration ní ẹ̀sùn wa lónìí. Ó jẹ́ ọjọ́ àyọ̀ fún gbogbo àti ẹ̀yìn pinnu wá dùn gan lọ́pọ̀lọpọ̀ táwọn èèyàn dun ní ìlú Ṣẹ̀jẹ̀ ló jẹ́ fún gbogbo àwa ọmọ ẹgbẹ́ pátápátá torí láti pé ká lè mú ọjọ́ ìní láti fún afẹ́ fi ṣe inauguration fún Lagos State ọjọ́ ìdùnnú gidi ni. Ṣóyẹ yín gbogbo nǹkan tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ wọ́n rí pé nǹkan tuntun ló tún wọnú ẹgbẹ́ yìí tó dẹ̀ pé àrẹ̀ ń rí tó dẹ̀ pé àríkọ́ṣe ni fáwọn ẹgbẹ́ tó kù. Ok balẹ̀ báyìí má dàgọ̀ ṣòfò kí ẹ sọ fáwọn tí ó wà lé. À ń pé gbogbo à ń jẹ́ kó máa mọ̀ ni eléyìí tó ń rí ìgbọ̀n by time tíṣẹ́ ìbá tún máa jáde gan gan bá tún máa rí eléyìí ogun tájà lélẹ̀ àwúrẹ́ ni orúkọ tálàjì ti jẹ́ sẹ́yìn ó tún àtúgbé jáde náà ni. Wo fún omi náà kọ́ṣẹ́ ní PFC ni ọmọ ni ó sàmọ̀ ẹ̀ pọ̀ lè ti gan bá fi ń wo fún ní PFC unity. Orúkọ ti tèmi ni Olúṣọlá Rebecca Bọ̀ní PFC ó máa ń pè mí ní Becky láti Ondo State chapter. Volleyball member of Fasuma fans club because me on the stage to me in social media I'm a woman boy. So I'm going to confess on it about Fasuma fans club me pe oh yeah that can we pe oh daddy jaja ni Nigeria. So me already say regrets last week pe mo jara po mo egbe. Lola Rubarika Faya Laju Masa Alabi Fasuma Odetola at Lola awon governor at awon eyan jankan jankan so wa ni PFC. Mo really like Fasuma fans club gan. So inú mi dẹ̀ dùn wípé mo wà ní Fasuma fans club lọ́jọ́ òní pé mo darapọ̀ mọ́ àwọn Ghana family. Ẹ jọ̀ọ́ ẹ̀sùn dábọ̀ ikú àwọn ará ní Kàgbọ́tà. Orúkọ mi ni Alhaji Yunusa Ayọ̀ọ́lá Baálé Òkèpàrẹ́. Bàbá Adéwà Lẹ́gbọ̀n Àìbálẹ̀ bàbá ẹgbẹ́ PFC gbogbo Lagos kàràkàrà gbogbo Lagos yẹnyẹn àwọn ọlọ́dún wájú mi. Gbogbo nǹkan láyé àsìkò ni ìgbàládẹ ní láyé ẹni kò nílé ayé. Mo rí pé ìgbàdá wa mú mi fún bàbá ẹgbẹ́ inú mi dùn púpọ̀ torí mi kọ́kọ́ ló wà lẹ́kọ̀ọ́ ní ìdẹ̀sí bẹ́ẹ̀ lówó àbáníyẹn ni àwọn olówó ńlá ńlá wà pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run bá ti yàn mọ́ èèyàn láyé gbogbo ẹ̀ ló máa ṣe inú mi dẹ̀ dùn mo dẹ̀ fọwọ́ sí i mo dẹ̀ màá dẹ̀ rún párún tẹ̀ sí gbogbo nǹkan tí mo ní ni màá fi dúró sí pàtó. So ẹgbẹ́ wa yóò dẹ̀ ní túká lágbára ọlọ́run. Mo mọ̀ pé ẹgbẹ́ Lagos State yìí ọmọ máa fi wo àwòkọ́ṣe fún gbogbo area ni lágbára ọlọ́run. Èmi ló lórí Fọláṣadé ìpà ẹ̀. Bàbá dẹ̀ ti mú ọkọ mi gẹ́gẹ́ bí ìfẹ́ sọ. Mo dẹ̀ fi ọwọ́ sí i. Gbogbo nǹkan bá ti ṣe pẹ̀lẹ́ sẹ́yìn mi náà wà pẹ̀lú. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa o. Ẹgbẹ́ yóò lè dárò. Mo fẹ́ gbó ọmọ mi Dáúsí Sàmọ́nì. Òun ló ní ìyẹn máa lo tẹ̀sù báyìí. Ọláyín àtọlá ọlọ́run àtọlá pé àwọn bọ́ìsì wà lẹ́yìn òun. Lòun ṣe ń lọre lòun ń bọ̀ re. Ikú Èkó jọ̀lọ̀ náà kò lè ṣìrìn. Ẹ bá ń forin kékeré sí mo fẹ́ dó tara kú. Ẹ̀jẹ̀ ni tí ń bàjájọ́ wa ń kápá ńlá sí fi kìíní. Kọ́lá ọmọ agbẹ̀mí mi báyìí. Ó máa bẹ́ mi lọ́ǹṣì ya 120 ọ̀gá ńlá. If you know them money, hide your face. You can call me conductor. Ọmọ ìyá tí ń jà. Wọ́n ti gba penalty lọ tóyún. Yeah.
no back money mo. Ladies and gentlemen, let's have a steady one of you. Who the?
Otubale. Hola, no mames, corren a hacer niños.
alumira ni mi o gba baba mi o je abija tun ni o so olebe mi bori o beri wa Oh, my God.
ṣe lọ́dọ̀dọ̀ ilé ṣe nínú ilé wa gúnlẹ̀ lápẹ́ta ní àlàbí ẹ̀rín bá ń bí abẹ́ bá jẹ́ oyá gbádùn. Kí ni wọ́n pé pé níjà? Kí ni wọ́n pé ní ṣàlẹ́ǹjì àlàbí yí wá? Kí ni Yorùbá ń pè ní pé níjà àtẹ̀wò nílá àbáta àlàbí káfí wọn? Ẹ̀sẹ̀ àdágún yí bọ́ láàwọ̀ ẹgbẹ́ wa bó ṣe rí. Ẹ̀yin tẹ́ fẹ́ máa try. Láti máa ṣe pé yín jáde ìjà sí ẹbí tí wá ṣá. Ṣàdí kọ́ ṣe òkú lílà ọba kan. Láàbí tí yín bọ́. Ẹ̀wẹ̀ ẹgbẹ́ wa bó ṣe rí ọlọ́wọ́ abíọ́lá ọba kan. Ìgbà wa tí láwọ́ jágún. Ẹ máa wo fídíò bá a tó ń jí wọ́n lábàá bẹ́ pé wa lẹ jẹ́ ẹ̀. Ẹ ti mọ bá ṣe máa ń ṣe kúlẹ̀ láàrín bára láàrín ọlọ́pẹ́. Yìí bá a ṣe láàrín bára. Mọ epo níjà tí ń dojú kẹ̀dá. Ṣé oríṣiríṣi challenges lẹ̀dá ó máa bá pàdé? Kò tó di gbẹ́dà lọ́wọ́lọ́wọ́. Oríṣiríṣi ìpèníjà lẹ̀dá ó máa bá pàdé. Kò tó di pé ẹ̀dá ń jèèyàn. Ẹgbẹ́ wa PMC bá so. Oríṣiríṣi ìpèníjà. Láti bá pàdé ogúnlé lábàkà ní àlàbí ṣùgbọ́n àdúró ṣinṣin lábàkà bá àti àmíra. Àìmọye oríṣiríṣi ṣàlẹ́ǹjì láti pàdé ṣùgbọ́n òmíra àmíra ogúnlé bá ọ̀túnmọ̀. A nígbà pọ̀ nínú ọlọ́run jíjí bóyá bíi tẹni tá ń tẹ̀lé ẹni tí ó bá ń tẹ̀lé ogúnlé bá ọ̀túnmọ̀. Ohun tó nígbà òun bá gbá gbọ́ láàgbọ́n agbá àgbà ogun lè bá ọ̀tún wá láàbí yí yí wá. Máa bá ló lórí òkò kan yí wá tó jẹ́ pé tí a máa ló ń jà. Àwa ọmọ ẹgbẹ́ ogun lè bá ọ̀tún wá aláàbíà ńlá ti kọjà. Bó bá wá jẹ́ lórí òkò kan lání tó jáwé èlò káà dáadáa. Àwọn àtàtọ́ ẹ̀ lè ogun lè bá ọ̀tún wá a ò kàwé tìrí náà. Dáadáa bá ló lórí òkò kan yí wá tó jọ̀rọ̀ ló mọ́ sọ àlàbí ọlá àbáka. Gbogbo àwọn àta ń tẹ̀lé òpin àbáka aláàbí mọ̀ ọ̀rọ̀ sọ dáadáa.
Baole yan jeje baba baba ko mo kule la baka mi ala bi erin awon lo mo ti mo bi la baka ba si o oja le keta so ma sele won le bi won je ba yin ba o iyawo mi wa so fun ba to omo ta bi ebi wa kerin lo jo pa fun okun agbe pada sile won ni ba so ara ri yo ba bi jo mama mi na jo baba mi abi ko ja ko bi mi o kule ba tuwa ara de tole bon olojo abi mi to le jo so to ba lojo abi mi ko ti mi o fe kule ba tuwa a pada sile won ke ba so bi jade o Seba so ti jare ha Abi ko jare ha Jo ba jare ha Egba ojo lo ma jare le bi bole so Ole se de aso Ojo lo ma jare le bi bole so Ole se de aso Ba so a di bola o Na ba ga di bola Ara ipo ni jare Ẹgbẹ́ ìdúró ṣinṣin fún Jímọ́lá Màdó. Gbogbo BFC látorí àwọn ìyẹ́gbẹ́ lókè. Ìyẹ́gbẹ́ Nàìjíríà. Bàbẹ́gbẹ́ Nàìjíríà. Ìyẹ́gbẹ́ State by State Jímọ́lá Màdó wá. Àwọn bàbẹ́gbẹ́ State by State. Gbogbo ìyẹ́gbẹ́ ẹ̀yin ti Sonat. Ẹ̀yin Fon. Mẹ́fọ́ náà fẹ́ẹ́ fún akúnlé lábága ní àlàbí àti ìrẹ́lẹ́ wọn. Gbogbo kan mẹ́gbẹ́ náà àbára bá a sí rá. Àyìn tẹ́ tó tá fúnkún lè bá a sí mọ̀. Ẹ ṣe. A ti gbọ́ pé bí o ṣẹ́yìn kó o ṣe mi àlàbí ọlábága. Nípa àkọ́kọ́ ń jí wá. Mo ti sọ ọ́ dípẹ́ lábá ìdá o pé bí o ṣẹ́yìn. Bá a sí kó o ṣe bá a sọ fúnkún lè bá a ká. Láàbí ọlọ́pẹ́ o. Ẹgbẹ́ mi ẹ̀sán mi kọ́ ìrìnwó ẹ̀ ẹ́ sí mi máa rò. Owó tẹ̀mí. Ṣéwù bòdì. Ẹbí méjì. Ṣáàtú sábọ̀. Ẹ lánàá agbẹ́. Ṣùgbọ́n sáré sàkó ṣe. Ìgbẹ́ ìgbẹ́
Oh, yeah, there is one. Oh,
kafiri jẹ dubọ mi sọkọ jáfu ni yóò mọ́kọ́ ìbá sí ọwọ́ ìgbàlá ọ̀gá táwọ́ oyá oyá ẹjọ́ ká pé lárúgẹ oyí ẹ̀rẹ́ ẹ̀rẹ́ ọmọ. Ẹyin ìrànjẹ́ ọlọ́run láwọn ẹsẹ̀ ẹ̀bọ̀ ìdíbọ̀ ẹ̀yìn aṣáájú ológo ológo ìbá àti láàbáńkà àwọn àti kọjá ààyè ẹ̀yìn aṣáájú ológo ológo pàṣẹwà ọ̀bùnrin àwọn àti kọjá ààwẹ̀ ẹsẹ̀ ẹ̀bọ̀ ìrìn pàṣẹ ẹ̀yìn tó jẹ́ pé kẹ̀yìn ó ti dín sáà àwọn ẹsẹ̀ ẹ̀bọ̀ ìlẹ̀ tiri ó tẹ̀yìn ọmọ ajẹ́ lọ láwẹ̀ ẹ̀yìn aṣáájú ológo ológo òwe sẹ́wọ́ ìpàṣọ àwọn àti kọjá ààyàn ọ̀bàṣọ ọlọ́run tí wàá mú wa kọjá ààyàn ọ̀bàṣọ ọlọ́run tí múrù wa kọjá ààyàn ọ̀bàṣọ nípa àwọn àti láàbá kára ọ̀kadà ẹ̀yìn àti àbákùbà kú àlà oríkà àṣẹ ní àṣẹ rà. Atambako bako. Ojiba. Oko ni ese da sile. Oko ni ese da sile. Bale so bu wa. Ba ru aju bo lo ti wa bo. Bale pa ye. A ba ni wo lo ba ori da. E ba ja o ti. Lo ti ti. Wo. O ti so to ri uru ara o yi ko to ri omo. Atambako bako. Ojiba. Atambako bako ọlọ. Ojiba. Oko mi ẹji da sile ẹrọ. Oko mi ẹrọ da sile ẹji. Ẹmọ. Alọ́bàrú wájú bọ̀mọ̀ ti bàbọ̀. Ikú ó mọ̀. Abadi wọ́rọ̀ bá orí dá. O dá wọn mọ̀. Nọ́ọ̀sìkì. O mọ̀. Olùsíná ní ọ̀la lórí irú àwọn ìwé lórí ọ̀wọ̀. Gbẹ̀gbẹ̀rin fẹ́ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀bẹ̀rẹ̀bẹ̀. Oya gbẹ̀gbẹ̀rin fẹ́ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀bẹ̀rẹ̀bẹ̀. Oya yé máa sùn. Ẹlẹ́dọ̀gbà tó bẹ́ẹ̀. Ilá fi yé máa sùn jọ. Ọmọ bá tó bẹ́ẹ̀. Wáyé yé máa sùn jọ. Yé ìgbà tó bẹ́ẹ̀. Ìjọ́ tí mo jẹ́ lánàá làwọn kan pariwo. Bèlí kọ́ kọ̀ọ̀lá kọ́ sọ̀kúnlá ẹ̀rẹ́ ìyá. Oya gbẹgbẹrin fẹ rí bẹ. Oya yé máa sùn. Ẹlẹ́dọ̀gbà tó bẹ. Ilá fi yé máa sùn jọ. Ọmọ bá tó bẹ. Wáyé yé máa sùn jọ. Ìjọ́ tí mo jẹ́ lánàá làwọn kan pariwo.